أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على سيدنا حبيبنا رسول الكريم سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم ara gbe fun olorun ati ki ati ki ko lo ba alaye na nigba muhammad sallallahu alaihi wasallam awon afa tan ko wa ni ki awon ga to ko wa ni we en to ko wa ni se en to fi makama wa itin me laye ni olorun ba keketa yan tun usulai ma olorun ba keketa le kiyama la hawla wala quwwata illa billahil azim aki gbe yin fans wa patapata ti en lu wa lo gbe run te dem follow wa ni gbogbo social media patapata ti e de tun sadura fun wa olorun ba du teyin na o olorun ma fin le gbo te nfe olorun ba se fun lara ibere ti e bere ti mo de fun ni esiye pe a ma yan na re ni me o mi oni pe awon ya bi meta kan bere question na wa papo wi pe injoda ki afo ma sise mi yato si ise afa tin se question yi o kere pupo amo kenu tori ta n pe ni ise afa sise ise to lagbara ni fa ise to ye pe gbogbo wa tin je ti e patapata o gbojule o wa gbe wa tolohun wo gbogbo rin ajo to je ti e o ni rin mo o wa ma rin ajo anigba muhammad sallallahu alaihi wasallam afa bin kan ba si o o fi pamo tori pe awon ti olohun to fi nkan mi se nbo wa sodo re o wa koko da won lona tori pe ise to gbanu o wa pin yele yele amen ninu won ka ma ko mo ke ni won mo afa ni won eni olohun si ni won amen be nu won ka ma se wa si ni won mo afa ni won eni olohun ni won koda taade bi pe awon tin se jela bi afa la won na tori to ba gba iwosan physically e logun si abi be ko e to ba gba iwosan spiritually nko iwosan na le lo awon kan ni edun si agbanrin ti iwosan lati wa di seyen mo in to lagbara ni an baba wa tana awon duo won o se nkankan mi tebi ba npa won gba pe amuwo olorun ni bi ya ba nje won gba pe amuwo olorun ni bi won ba ra sowo won gba pe amuwo olorun ni bi won ba ron jeje won gba pe amuwo olorun ni won a de ma fi ebi tin pa nu won o tun ma fi komo ni keu kan mo yan kon yanju kon keu kon sorire ni won ma ba kagiri lori lillahi wa rasuli awon ogbiyanju ati musa mi mo lati ma sisi afa ko rorun lati musa mi mo ko rorun lati face ise afa ama nigba yen awon olowo ti won be lorilede nigba na won mo olohun awon leselu ti won be nigba na won mo olohun awon olola ti won be nigba na won mo olohun ata to fi de pe awon eyan ti nbe nigba na won mo olohun la ilaha illa allah muhammad rasulullah sallallahu alaihi wasallam gbogbo awon ti afa nsafa le lori nisin awon omo olomo ima wa joko afa le ba je pe source of income in ba nbe wahala odi tori pe afa o se sina ti o ba di source of income afa o jale afa o paro afa o seke tori pe in ta n pe ni at-ta'am daruri lana oran e lo jefa ọ̀ràn yẹn ni èyàn gbúdọ̀ má se kíni èyàn gbúdọ̀ má bùkátà rẹ̀ tó bá ti wá de pé àáfà bá wọn ń wo àwọn tí wọn jọ ń bí ngbà kan náà tí wọn fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn tí ń pé méjì mẹ́ta bẹ́ẹ̀ nìkan bá ṣèṣì rìn sákòókò gbà náà yóò ṣàgbákò látara àáfà àáfà tó fọmọ síléèwé tí wọn lé ọmọ yẹn fowó skul gbogbo ìgbà tí ẹnìkan bá sì rìn sígbà náà tó bá jẹ pé ìtajà ló bá bá wá yóò sì gbé nǹkan mi lé lọ tori pe in ta n pe ni jije mimu ọran yẹn ni o lo fi je pe awon baba wa ọna tawon gba se mistake die nu ka moju to pona tọlọhun teyan ba ni in ti n je income ti n wole fun source of income ti n wole fun ko si laburu nbẹ ki n moju to si afa nikan ọpọlọpọ awon pastors awon ni ti won gba yato si ida mẹwa yàtọ̀ sí ìdá mẹ́wàá bóore kan bá ṣẹlẹ̀ wọ́n lọ sọ́dọ̀ pásítọ̀ wọn nù bí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n mójútó ẹni tó di sí ọlọ́run ọba mú lọ́dọ̀ wọn ṣùgbọ́n mùsùlùmí kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí a ṣàká ẹlòmí ò yọ tí ṣàká wọnú owó rẹ̀ ẹlòmí kò tó mọ̀ sọ pé ṣàká ò tí wọnú owó mi sọ́dí bí o bá tó wọnú owó rẹ̀ kọ́ tó yọ bọ́ọ̀ bá tí
ezin damu lori pe ko mo lo mo so rire ezin damu lori pe kini o ke le si pe wa lodo olohun oba e wa n pariwo e simi e n foro la ilaha illallah oya oni mo toni e ma fi seserin muslimi e se awon kan se nu won o komo pupo laarin awon awusa ta fa ba fi le gun moto to ba gba mo nisin won awa di sogun owo won o ka fa ko lori re lo fi je pe afa sin oguro sise oju pe na bi tawon baba wa tana tawon wo pe iwe haram ni kawo mu ku o aye ti wise aye on sare technology ti gba ogba yi kan so iwo na gudo mo bi se nlo call ba mo bo se mo fi jise an jise ranse lori radio technology ni an jise ranse lori television technology ni an jise ranse lori social media pa kaakiri elomi o download elomi o on Facebook elomi o on Twitter elomi o on Instagram elomi o on YouTube gbogbo n tan se yi technology kan ni imo kan lo debe awon baba ta na won o faramo pe ka fo lo ni iru mo be la fa wa kan eleko so pe aya ulama ula tanzauna ziba ata islam vi so fo lidawama baba ni aya ulama ula tanzauna ziba eyan afa edakun e ma gbagbe ipin tin ni aye aya ulama u eyan ni olohun e ma haram gbogbo nkan patapata iwe o da ise o da ise afa nikan ni ejoko ti e ma duro ti yun nikan e ma gbagbe ipin tin ni aye won jo ipo president koni ka fo mo debe ipo governor koni ka fo mo debe senator koni ka fo mo wa nbe awa sa seyin nibi pe an so selu asaseyin nibi pe an lo wa mo kaakiri ataizi lami fi zufuli dawa mo ti islam ve wo islam o de le wo iwo to ba gba islam mo lo ga latara islam iwo to ba du islam le lo re pere ara re olorun ba gbe sunna nabi ga ta baba wa wi lana eja ma wi ka wa fi we kun eja ma wi ka fo laju kun ka wa ma fi esin ni ka ma fi lu oda olaju waya luak sukun ya ma wada o ma ojojumo lawon elesin mi lawon goke awon dagba nibi technology awon dagba nibi social media awon dagba nibi oselu awon dagba nibi ka koyanjo wan tun na imuna ya njerima awa wa sun ijisi olorun bayi awari jemo e ogo social media pa akiri won ti mosque won ti church awon christian awon wan sesin life and direct masalasi melo masalasi melo asalatu melo lo wa duro pe okay e ma ja ju marun lo e te ka funra wa ni social distance kawon to wa nle kan o mo fokan ba lo irun asamu okay ninu le mi e je ka organize ka ma so re life a ju merin lo ninu le wa ka funra wa social distance ba de funra wa ni social distance e je ka ma ki kawon to wa nle na kan o mo tini ko ma telia ko ma fokan telia ki ha in fact o ye ka no se kini o ka no mo se ko ma ran wa leti gbogbo churches don se every sunday I want broadcast life ko de sele fo wa muslimi be nitori wi pe a mojuto lati le so pelu ibere ti awon iya mi ibere ni pe injoda ka fo osise mi mo faramo ka fo ni se lo nibi se to ni lo yo wa ma luto olon be nibi se to ni lo yo wa ma pariwo esin olon ma nbe lo fi je wi pe esin ye a tun propagate islam ni yo ma lo yoma lo yoma lo swaju si Allahu a'lam Allahu ba lo ni mimo to ti so mo ju wa lo lodo temi mo faramo amma ta fa ba ni to si tun seku o da kin yo joko ti si Olorun ko sin to laye ni gbogbo igba ko mo fatasri gbogbo igba ko mo ka Quran gbogbo igba ko mo sun ku so Olorun ba lorun ka won eyan o de ko mo ba won dire be won ju Olorun ilu lo kekogo yi bo la se gbara wale ka leni ta lo ba ama gbogbo ango ansari atije ansari ati mu kaakiri isari atije isari ati mu ibi to ti wa ko ba wa fa ati sin nanu ati wa gbagbe isi olodun ta gbe lo tona ta wa fa ati jo mu son
ta fa ti sin lori pe awa a na fe jeun a fe jeyan a na ta fe gun moto awa ti wa gbagbe si olodun ta ti tori re gbe lowo ele to je si aye la wa nje kakiri baba sho adam al marhum allah masdada baba ni annazu qad shugilun bil mali wal amali wa gavalu antori ko le mi wal amal annazu qad shugilun era omeniya o ti ko eroju ba won bil mali wal amal lori pe won fe lowo an na fe nise lowo an na fe se won ti wa gbe safa pamo e to je ta fa ti o mo pariwo kakiri won ti gbe wa mo ese anegba muhammad rasulullah sallallahu alaihi wasallam won ti se kini won ti gbagbe re won ti gbe pamo wa gavalu an tariq lil ilm wal amal won wa ya fun fora lori tolohun oba ti won ta ti tori re mo won won ya fun fora lori ti tolohun oba ta ti tori re pariwo won kakiri. So, eni to ba mo ko on le duro dede lori t'Olorun to ni se mi lowo ko dise t'Olorun ba lowo t'Olorun ba si gbadura re ko joko ti ise Olorun Allahu a'lam.